We don't like the truth, but the truth has to be spoken. That's right. It is very bitter, but to me, it's music to my ears. Because why? I'll tell you why. I always tell my partner, I'm a chemist. I'm a chemist. You know why I'm a chemist? Because I dispense. Oh yeah, in a way. If you're my friend and I know we're not going a long way, I'll dispense you nicely. Oguni, oh, the local chemist. Why is stock Ogunye? Ogun treat chemist máa mú jáde fún yín lẹ́ni sá wípé kẹ́ lọ lò ó wọ́n ti ready láti replace it because àwọn kò fẹ́ kó expire sáwọn kan gbà. Let us quickly go to Ephesians. Ephesians 4, 31 to 32. Forgiveness. Yes. Gbogbo ìwà kíkorò àti ìbínú àti ìrúnú àti ariwo àti ọ̀rọ̀ búburú ni kí a mú kúrò lọ́dọ̀ yín pẹ̀lú gbogbo àrán kan. Ẹ máa ṣoore fún ọmọ ẹnìkejì yín. Ẹ ní ìyọ́nú. Ẹ máa dáríjì ara yín gẹ́gẹ́ bí Ọlọ́run nínú Kristi. Nǹkan tó lọ́n fẹ́ yẹn ẹ tẹ̀síwájú. 32. 32. Ẹ bá mi ka 33 yẹn. 33. Okay, 32 lóde. Yes, sir. Chapter 5. Chapter 4. Chapter 4, yeah. Okay, sorry. Not forgiving. Hallelujah, sir. Ephesians 4 verse 32. Ẹ máa ṣoore fún ọmọnìkejì yín. Ẹ ní ìyọ́nú. Ẹ máa dáríjì ara yín. Gẹ́gẹ́ bí Ọlọ́run nínú Kristi ti dáríjì. Mo gbé kò pé. Yeah, mo kà last. Ẹ máa dárí, ẹ máa gbogbo nǹkan ẹ lọ́wọ́ fẹ́. Ṣùgbọ́n lọ́wọ́ wá ní kí ẹ máa ṣe kí ni? Ẹ máa ṣe ìyọ́nú. Mo ti dispense yẹn ní bàbá. Ẹ máa ṣe ìyọ́nú. Let go of your anger so that you can forgive. Let go of what is troubling you about your next person so that what you can forgive. That is what brings the spirit of forgiveness inside you. Forgiveness puts you into darkness. Forgiveness cannot allow you to be successful. Even if you have all the money and you are blessed, you are still not successful. Because why? You will be troubled forever. When you see, show them to Dariji, to Bari, you know, Mama. You will be like, oh my God, people pound it on. You want to forgive, because you will forgive him. Come on, you Dariji, you will all shake yellow. That's true. And even for you to forgive, call the person. Oh, she buy for me. Mo kàn ní kí n sọ ni kọ́kọ́ mi lè ṣe kí ni kó lè mọ̀ kí lè rí ìdáríjì. Yes, ma. Galatians 5:26. Ẹ má ṣe jẹ́ kí a máa ṣògo asán, kí a má mú ọmọnìkejì wa bínú, kí a má ṣe ìlara ọmọnìkejì wa. Yes, sir. You know where if to why is funny? You see, àwọn ẹlẹ́sìn kejì wa, àwọn Mùsùlùmí, wọ́n ní wọn lẹ́mí ìdáríjì. Ẹ̀yin Kìrìsìtẹ́nì ẹni wọn lẹ́mí ìdáríjì. Ìwà wọn kò sí ìdáríjì inú ẹ̀. Kò sí kíní inú ẹ̀, kò sí ìdáríjì inú ẹ̀. That's one thing that's paramount when you hear about Muslims. They have unforgiving spirit because they believe an eye is for an eye. But what smacks me dead is you will stand in front of God, you will recite the Apostolic Creed, I believe in forgiveness of sins. Who is the hypocrite? We. You stand in front of God, not in front of man, because Mama will notice when we want to recite the Apostolic Creed, that is when you see everybody quiet, they will be somber.
But when it comes to time, forgive us, forgive those who forgive us. That is you will even say it confidently, knowing your heart of heart that you are such an unforgiving human being. Preach it, son. And you're not even lying to me, then you're lying to your God. Ó dẹ̀ ní èmi lọ́lọ́run tó rínú tó rọ́kàn. Ó ní ohun tó pamọ́ lójú ẹ̀dá. Kedere báyìí níwájú Ọlọ́run. Colossians 3. 12 to 13. Hallelujah. Yes, sir. Nítorí náà, bí àyànfẹ́ Ọlọ́run, ẹni mímọ́ àti olùfẹ́, ẹgbẹ́ ọkàn ìyọ́nú wọ̀, ìṣeun, ìrẹ̀lẹ̀, inú tútù, ìpamọ́ra. Ẹni sọ. Bí àyànfẹ́ Ọlọ́run. There's something I listened today on LinkedIn. This man was preaching. He said, God, I'm so angry. Why have you created me as a black man? Well, because I see everything a black man does, and a black man does know, hey, this and that. He said, God now said to you, who told you you are black? God said to me, who told you you are black? He said, because I created you in my own image. Your blackness is not your obstacle. Your unforgiveness is your destruction. I repeat it again. Your blackness is not your obstacle. Your unforgiveness is your destruction. Because if you don't forgive, you're on the path to destruction. Ó wà lọ́nà àti parun. Ó dẹ̀ ń kéde Olúwa. Ní ìkẹyìn jẹ́ rí ìjọba ọ̀run wọ̀. Ta ló sọ fún ẹ pé ó tẹ̀ máa dé kẹyìn, ó máa dé gate ìjọba ọ̀run? Who told you that? Ó ka Bible, mo fẹ́ lọ sí ìjọba ọ̀run. Ó kà á ní now. Kò sí guarantee. Even the holiest, ṣé Bible pé ọ̀rọ̀ Ọlọ́run dẹ̀ pé. It says the holiest of us is like a filthy rag. Ó dàbí àkísà kíni ẹlẹ́gbin. Kó make up jù bẹ́ẹ̀ lọ, kó wọ designer jù bẹ́ẹ̀ lọ, kó ṣe jù bẹ́ẹ̀ lọ, you are still a filthy rag in front of God. Lójú ọmọ ènìyàn, ọmọ yẹn fine. I always say something to my friends. A friend of mine, there's always a friend of mine, he always says something. Mi lè date ọmọ, lè gbé obìnrin kankan tó kun pancake o. Only because he now narrated a story, digression. He says, bàtò ń délé tó dọjọ́ kejì tó nu gbogbo deceiving article. Ó lọ kọ́kọ́ wò pé ṣé òun sanwó ṣá? Ó ní ṣé òun lòún gbé ọjà òkùnkùn ní wàá mú tọ́ṣà ìdání wàá kọsẹ̀. Àṣírà ni olùrẹ̀jà lálẹ́ ní Agége mú tọ́ṣà ìdání wọn á sọ mọ́mí ìtẹ̀ní nì. Abẹ́ni ìbẹ́ 20 years ago ó wá débẹ̀ ìrakúra ló ra. My brethren in the Lord, let us go to the lesson of today. Hallelujah. Yes, ma'am. Matthew 18:21 to the end. Nígbà náà ni Pétérù tọ̀ wá wípé, Olúwa nígbà mélòó ni arákùnrin yóò ṣẹ̀ mí tí èmi ò sì fi jì títí di ìgbà méje. Jésù wí fún pé èmi kò wí fún ọ pé títí di ìgbà méje. Bí kò ṣe pé títí di ìgbà 70 Ẹni sọ̀rọ̀ 77 times. 70 times 7. What? 490. Mommy Biloye. 490. Tọ́kù bá rí ọkọ ẹ pẹ̀lú girlfriend tó bá padà délé tó bá ní ìyàwó mi tó dáríjì mi. Ó máa dáríjì.
You have no choice. Mama. Go. Let me tell you something. My dad's senior sister always say something. Your spirit of forgiveness can destroy your children's future. Because when you move out of the man's house, because men are born to fornicate, leave that aside. That is not today's story. When your man misbehaves outside and he comes home and you pack your children and go. One house, please. One house. When you don't forgive and you pack your children and you leave the house, believe you me, you have lost the entitlement of those children through your actions. If another woman comes into that house and starts bearing children, those children are superior to your children because they are at home. Now, this is where your spirit of forgiveness leads you to. The man will first of all pay the school fees of those children at home before they pay your own children. The sufferness of those your children continues from there. Please reason and stop this unforgiveness, because your children, the sufferness does not end because you move out. The sufferness begins at that point. Let the spirit of forgiveness be paramount in your life. Nítorí náà, ìjọba ọ̀run fi dàbí ọba kan tí fẹ́ gba ìṣirò lọ́wọ́ àwọn ọmọ ọ̀dọ́ rẹ̀. Nígbà tó bẹ̀rẹ̀ sí gba ìṣirò, a mú ọ̀kan tọ̀ wá tí ó jẹ́ ní 1,000 tálẹ́ǹtì. Ǹjẹ́ bí kò ti ní ohun tí yóò fi san, olúwa rẹ̀ pàṣẹ pé kí a tà á àti obìnrin rẹ̀ àti àwọn ọmọ rẹ̀ àti ohun gbogbo tí ó ní kí a sì san gbèsè náà. Nítorí náà ni ọmọ ọ̀dọ̀ náà wólẹ̀ ó sì tẹríba fún ó wí pé olúwa mú sùúrù fún mi, èmi ò san gbogbo rẹ̀ fún ọ. Olúwa ọmọ ọ̀dọ̀ náà sì ṣàánú fún, ó tú sílẹ̀ ó fi gbèsè náà jì í. Ṣùgbọ́n nígbà tí ọmọ ọ̀dọ̀ náà jáde lọ, ó sì rí ọ̀kan nínú àwọn ọmọ ọ̀dọ̀ ẹgbẹ́ rẹ̀ tí ó jẹ́ ní 100 owó idẹ. Ó gbé ọwọ́ lé. This is the part I want you to listen to. You ask God for forgiveness. O tọrọ dáríjì lọ́wọ́ Ọlọ́run. Ọlọ́run wò ẹ́, ó ní mo dáríjì ẹ́. Ó ní màá bùkún ẹ́. Ó ní màá ṣe ohun tó fẹ́ fún ẹ. Ó ní gbogbo ohun tó ń béèrè lọ́wọ́ mi mo fi fún ẹ. Á dẹ̀ tó ẹ lọ́wọ́, wàá gbà á jàjẹmọ́nú fún ẹ. O wá tẹ̀síwájú, o wá rẹ́ lómi tó ṣẹ. Ẹ jẹ́ bá mi tẹ̀síwájú bẹ́ẹ̀. Ṣùgbọ́n nígbà tí ọmọ ọ̀dọ̀ náà jáde lọ, Bẹ́ẹ̀ni. ó sì rí ọ̀kan nínú àwọn ọmọ ọ̀dọ̀ Ó wá jáde lọ, ó wá rẹ́ tó ṣẹ. Kò tó nǹkan tí wọ́n ṣe fún Ọlọ́run. Tẹ̀síwájú. Ó jẹ́ ní 100 owó idẹ. Bẹ́ẹ̀ni. Ó gbé ọwọ́ lé, ó fún ní ọrùn. Ó wí pé san gbèsè tí ìwọ jẹ mí. Ẹni sùnmà, ìwọ wá sọ fún onítọ̀hún, kò sí bí ìṣe tó, kò sí bí ìṣe lágbára tó, nǹkan tó ṣe fún mi mi ò lè dáríjì ẹ títí ayé máa fi parẹ́. Ṣé ó sọ fún ẹ pé ó máa wà láyé nígbà táyé bá parẹ́? Ẹ tẹ̀síwájú mà. Ọmọ ọ̀dọ̀ ẹgbẹ́ rẹ̀ kúnlẹ̀ lẹ́bàá ẹsẹ̀ rẹ̀. Ó sì ń bẹ̀ wí pé Ó wá ń bẹ̀ ó ní jọ mú sùúrù fún mi. ní sùúrù. Èmi ó san gbogbo rẹ̀. Má bínú sí mi, ohun tí mo ṣe yìí mi ò mọ̀ọ́mọ̀ ṣe, èmi náà kọ́ misinformation ni or whatever it is. Ẹ tẹ̀síwájú mà. Òun kò sì fẹ́. Ó lọ, ó gbé sọ sínú túbú Bẹ́ẹ̀ni. títí yóò fi san gbèsè. Ó wá ní màá fi gégùn. Ó wá ní ẹ̀jẹ̀ gbàgbé, ó wá ní màá fi gégùn. Àbí? Because most of us wà ní màá ṣépè fún ẹ, màá ṣe kíni kan fún ẹ. Ẹ tẹ̀síwájú mà. Nígbà tí àwọn ìránṣẹ́ ẹgbẹ́ rẹ̀ rí èyí tí a ṣe, Bẹ́ẹ̀ni. àánú ṣe wọ́n gidigidi. Wọ́n lọ wọ́n sì sọ gbogbo ohun tí a ṣe Ẹni sùúrù. fún Ìgbà tí Sátánì wá rọ̀ bàbà, ó wá rí nǹkan tó ń ṣe. I'm using this as an illustration for you and I. Sátánì wá rí nǹkan tí wọn náà ń ṣe. Rí pé o ò lẹ́mìí ìdáríjì, o ò lè dáríjì ọmọlàkejì rẹ, o ò fẹ́ gbọ́ ohun tó sọ. Kí ló wá ṣe? Nígbà tí olúwa rẹ̀ pè tán, ó wí fún pé ìwọ ìránṣẹ́ búburú yìí. Ẹni sùúrù, Sátánì wá padà lọ sọ fún Ọlọ́run. Ó wá déwájú Ọlọ́run, ó wá sọ fún Ọlọ́run. Ó ní wo ẹni tó lóun máa bùkún, wo ẹni tó lóun máa fún lọ́mọ, wo ẹni tó lóun máa bù lọ́lá, ẹni tó máa gbé ògo rẹ̀ ga, ẹni tó máa ṣe lógo. Ó ní kò lè dáríjì. Àwa máa gbàdúrà, àwa máa sọ fúnra wa, olùfisùn níwájú Ọlọ́run, olùyẹ tó fẹjọ́ mi sùn níwájú Ọlọ́run, Ọlọ́run bá wí. Ẹ tẹ̀síwájú bá. Mo fi gbogbo gbèsè ní ìjì ọ́ nítorí tí wọ́n bẹ̀ mí. Ọlọ́run wá sọ fún ẹ, gbogbo nǹkan ni mo fi fún ọ, gbogbo nǹkan ni
máa ṣe fún ẹ. Ẹ tẹ̀síwájú wa. ìwọ kì í sì ṣàánú ìránṣẹ́ ẹgbẹ́ rẹ. Ìwọ wà á lè ṣe ìdáríjì fún ẹ tó ṣẹ̀. olúwa rẹ̀ sì bínú. Bẹ́ẹ̀ni. ó fi fún àwọn onítúbú títí yóò fi san gbogbo gbèsè èyí tí ó jẹ. That is where I say to you, God does not forget. Tí o bá lè dáríjì, Ọlọ́run gan ò ní gbàgbé ẹ̀ṣẹ̀ tirẹ̀. Àbí ẹ, ìjẹ́ nísinsìnyí fún Olúwa.